fẹ́ kọ́kọ́ mi fẹ́ yàwó mi ni. ẹ̀yin olóyè ifá ọmọ oyè dáadáa yìí ó kún àmọ́. ó làmọ́ àbí palẹ̀mọ́ káfà rẹ̀ ńlẹ̀. ifá kàn ní ó ní àmọ́. ó làmọ́ ṣé fáre ní mọ́ làmọ́ ni. nígbà ògo ń jìjà ògo tágbà sì ń jìjà àgbà tí wọ́n kó wọn lọ rè délé àwúre là àwọn oúnjẹ márùn-ún wọn gbọ́dọ̀ tí wọ́n jàre ẹ̀gbà ọ̀tún ọ̀jẹ̀bi ọ̀rọ̀ yìí. nítorí pé adéyẹmí ni fáwọn. àbọ̀ rẹ̀ jámọ́. respect ara yín tẹ́ bá pẹ́ mi ọmọ àbójú yín jẹ́ ọ́fíìsà yúyú ẹ dà wọn bọ́ta. ẹ ṣe mí lọ́sẹ̀ lọ́rùn ni I have my chain I have my gold ẹ tún wá ní nǹkan lẹ̀kẹ̀lẹ̀kẹ̀ pọ̀ lọ́rùn mi bọ́ọ̀rùn mi ṣe wà ń jẹ lónìí gbogbo ọrùn ló ń dùn mí ọ̀pọ̀lọpọ̀ olórí. tí mi ò bá fẹ́ kí ọba ni kó bá ń sọ ẹ̀kọ́ làwọn máa sọ èmi gan-an mi ò wá òkè ìlú títì so a ò lè máa wọ gbogbo trash tẹ ní ká máa wọ̀ ká máa kó ilé sọ́run kélé sọ́run ẹ̀ a ò ní táìmù ẹ̀ rárá ẹ jọ. ìmúra àwọn baba ńlá wa ní tíráàsì. odidi èmi ìlú kò sí ìlú mọ̀ ni bàbá òfò tó bímọ ọ̀rọ̀ ọmọ yẹn lóun fẹ́ sun ní mọ́lẹ̀. in presence of you olórí. ó pọ̀lìṣù kó. Are you fucking crazy? ẹ dìbò rẹ kábíyèsí wọn lè múnú bí yan. ìwọ bá. kábíyèsí èmi ọ̀tún yín ni. who's your. get out of God you na.